àṣàṣì kò ń ránṣẹ́ sáwọn ẹni ọlọ́run àṣàṣì kò ń rọ́bọ̀ òun náà fáìsì àwọn ẹni ọlọ́run ni followers wọn ni o wọ́n ṣe tàwọn ẹni ọlọ́run jọ́tọ̀ bá ti rán wọn bẹ́ẹ̀ nígbà pẹ̀lú ọkàn mọ́ ẹ̀rọ ìgbà ìgbà bẹ́ẹ̀ ṣe ń fọ́ fẹ́ ní ìlà wa náà fọ́ fún àṣàṣì tó ń rántí ní jẹ́nu lọ́kàn dọ́dọ̀ tí wọ́n báyìí àwọn kan kí káàbọ̀ ló yá máa wọlé wọ́n tún jọ sí Snapchat kòkó oúnjẹ jẹ lọ́dọ̀ tí ẹ wọ́n rún padà fún jẹun kó yóò wà wá lóòdù ẹ̀ wọ́n sàwọn sẹ́ńdì ẹ̀ padà. bọ́lá bàbá mi dín kùsẹ́ yín tó ọ̀dọ̀ bàbá mi dín gbogbo ọ̀dọ́ ọba ń bẹ̀rẹ̀ àwọn ẹ̀ka ní ṣe é rù. ọ̀sẹ̀ wọ́n gbọ́ ní sì bá ní wàá ń sì ní ṣiṣẹ́ yìí. ọ̀gá rẹ̀ tó fọ́ ogúnkè òun gẹ́gẹ́ ṣọ́pọ̀dù o ọ́pdẹ́tì òní tán o. wà á bèlí ṣe ìhà. àbá fún ọdún ọ́pdẹ́tì táyé fi ń gbà tiẹ̀ ojú kẹta olóòn ní ìdí ẹ̀ mọ́ kò sí ọ́pdẹ́tì tí èlú kúlẹ̀tì. tí àlámà náà bìrì. àbá tó fọ́ ogúnkè ọmọ rì níwọ̀n mi. ẹ̀yin tẹ́ ìwé mi pa àwọn kan ò ṣe ti bàbá àtàná. ẹ̀já mọ́ dúpẹ́. ká máa dúpẹ́ wípé àmì ìsì ànẹ́lá rẹ̀ ní. ààrẹ ànẹ́lẹ̀ ní ká máa wá sọ pé ó mọ̀ ṣe o. ẹni bá ṣe ó mọ̀ ṣe onígbàrá àmúdíwù. ìràwọ̀ rẹ̀ ní ìrọ̀jẹ̀ ni o. òun gẹ́gẹ́ ni ò dá láti mú wa. nítorí pé ayé òyà ọ̀pọ̀ ló débi wípé káyè sàṣọ síbi tí ò fọ́rùn. Kò sí bàbá ṣẹlẹ̀ dá tó tí ò bá rí olórí eré gbẹ̀yìn rẹ̀. Wọ́n tún ká lẹ́yìn ẹ̀ o, ilé ọ̀dà owó. Kọ́lá táwọn bá ṣẹ̀ṣẹ̀, wọ́n mọ̀ tún kọ́mọ gidi ìdí ìdí tá ṣẹ̀ṣẹ̀ fún. Ògbà tí bàbá ti wá lọ, ilé wọn kún mi sí. Ìtú wa ń dá sí, ẹgbẹ́ wa mú ní. Ìgbà àwọn kankan gbà, wọ́n ní bàbá ń wá mi. Bàbá ń wá mi náà. Àlọ́lá ọjọ́ fún bàbá mi àti bàbá ò ní pọ́blẹ́mù. wà á bèlí ṣe ìhà. Ó dá mi lójú. Wọ́n bí bàbá kan máa wọlé ẹ̀kú bàbá mi àti ibi gádà dé o. tí àlámà náà bìrì. wájà ìràwọ̀ bí wọ́n lọ tẹ́lẹ̀ tààrí ọ̀rẹ́ yìí. Bàbá rẹ̀ ṣẹ̀rú lẹ́bà. Nígbà báyìí lọ. Bó bá wú ní kẹgbẹ́ lára àbá rẹ̀ kì í dá fún ọ tó. Àbá rẹ̀ ò dúró sí ọ̀hún lè wẹ̀sẹ̀ kò ní yí ọ́. wà á bèlí ṣe ìhà. Àbá rẹ̀ sì kẹ̀kọ́ ó tó gbàdúrà kò ní ká. wà á bèlí ṣe ìhà. Àbá rẹ̀ ò yọnu sí ọ, òun ò yọnu ayé, wọ́n sì kẹ̀kọ́ ọ̀bẹ̀ yìí. wà á bèlí ṣe ìhà bí àlámà náà bìrì. Ibi tí lẹ́bù bá pín sí ni ó gbé àfá rẹ̀ sí. Ìyẹn lè jẹ́ pòdúsà kó má jẹ́ pòmótà. Èsè bàbá àmùdíwò. Ọ̀pá àmọ́sọ yẹn. Bàbá pòdúsà wọ́n tún promote. Bàbá promote yẹn ni pé wọ́n tún promote àwọn ọ̀tá wọn. Wọ́n tún promote àwọn ọ̀tá. Ó yá ẹ sọ fún wa. Èsì ọ̀rọ̀ fún àwọn àmùdí ìgbà máa ní 1,000 views, 2,000 views, láì. Ó yá ẹgbẹ́ kàbí sànọ́bí, ìyàwó rẹ̀ kò wọ́. wájà ìràwọ̀ bí wọ́n lọ tààrí ilẹ̀ wà tẹ́sí. wà á bèlí ṣe ìhà. tí àlámà náà bìrì. wájà ìràwọ̀ bí wọ́n lọ tààrí ilẹ̀ wà tẹ́sí. Ìgbàgbọ́ ọ̀rọ̀, wọ́n ní kálukú náà wọ́n wo bí kí ìlú lọ́wọ́ rẹ̀. Tó bá jẹ́ pé kí àwọn ọ̀tá lọ wà, táìmù sí wà fún ẹ, tètè change. wà á bèlí ṣe ìhà. Lábára máa sọ̀rọ̀, a ní kún sọ̀dí kan jẹ́ jìnà, àdúgbò ìṣẹ̀rọ̀, látàkùn kúrò mọ̀tàsọ̀. Tó bá jẹ́ ọ̀rẹ́ mi fẹ́ jẹ́, kí a máa kọ́ ọ̀rẹ́ tó confirm ni ẹ.
wọ́n yẹ kó tàbí ọ̀dọ̀ fẹ́ jẹ́ sí ọ̀tá rẹ̀ níbi báyìí kó tún gba yìí díẹ̀. Àwọn kan gba yìí díẹ̀ ọ̀tá rẹ̀ tó ṣe fún wa kò dìbò lọ́wọ́ báyìí. Àmọ́ dáa lójú bá so yìí wọ́n yà kan tó kú bàbá jáwọ́. Àmọ́ dáa tẹ fún fíìmù tọ́sọ̀ wọ́n dúró sáàrin má kọ̀ǹfíìsì àgbákò tó bá fẹ́ sí ọ. Ó sì jẹ́ ire náà nígbà má kọ̀ǹfíìsì ẹ̀. Jámọ̀ yìí kó o bá fẹ́ ṣe. Ìbí náà bá rẹ̀ sàlúnẹ́gbà dúró sí yìí. Ìtí ń gbè yí o. Ẹ̀dá bọ́ọ̀dì yìí mà ní. Àbá wa dáadáa. Àbá ayára ọlọ́run bàbá dáadáa yìí jẹ́. Ìtí ń gbè yí. Kò sì sí tó tà tí ò lè kú. Kò sí tó ga tí ò lè ṣubú. Ibi tí ọ̀nù wà náà ni wọ́n fún wa. Ibi tí ẹgbẹ́ kùnkẹ́ náà nìyẹn máa gbà ṣubú o. Ṣìṣẹ́ tí máa ṣe èèyàn special guest of honor lè sùn tẹ́lẹ̀ lọ́dọ̀ ọlọ́run. Ẹ̀dáyé rẹ̀ bàjẹ́ àwọn olóríkú báàgì. Ibi ó ti ṣe iye òun náà ló ti sórí mú. Àlìjẹ́nẹ̀ tí máa ń wọ̀ lọ́fẹ̀ẹ́ lóko láì sí wọ́n lọ́fẹ̀ẹ́ ó hànà fún. Bí ṣe ń dá tó báyìí. Ọlọ́run ni ẹ máa dá lọ́dọ̀ àfọ àyè. Ọlọ́run ni ẹ máa dá lọ́dọ̀ ọ̀gá yín ni. Àyíṣe tí máa ń bọ́ ọmọ kéwú táwa kò fẹ́ áká. Bóòlù ọ̀rọ̀ rẹ̀ ṣe wá di ọ̀rọ̀ ẹja tó tà sínú wọn bíbọ́ ọ́nú ata. Ọlọ́run máa ṣètẹ̀ ibẹ̀. Àmín. Àtàwọn àgbàlagbà lápapọ̀. Àtàwọn àgbàlagbà lápapọ̀. Ibi tó dé adéko ní bàjẹ́. Ibi tó dé adéko ní bàjẹ́. Ìyá ọmọ. Ìyá ọmọ. Àwọn tó bá kí àfa àbí ká dá wọn kí. Ẹni tí àfa àbá fẹ́. Ẹ má bínú oníṣẹ́jú kan ní o. Gbogbo èèyàn ní tábà bá tó sí ipò òun nífẹ̀ẹ́ rẹ̀. O wá ní ìsì kankan tó fi á pé kí á ti àfa o. Tètè padà lọ fún forí jọ o. Yóò forí jọ o. Kọ̀ǹfàmù ní sọ yìí o. Wàláì mẹ́sẹ̀jì gidi ni o. O fi àbá àfẹ́ fi ọ. O sì mọ́ máa ń pè káàsì ẹ̀ láì ní rísì. Kìí ṣe pé mo lẹ́ni tí ń fẹ́ ilé ìfẹ́ yẹn mọ́ bínú sá. O tún wá yẹ̀yẹ́ rẹ̀. Tètè lé tọ́ àfọ́ ní olówó o. Kéjì ni o. Bàbá àtàwọn ọ̀dọ̀ rẹ̀ rí ni. Ìjẹ̀ holding in my hand. Ìwé yẹn mi kan. Only by holding in my hand, your blood gonna dry.